Ẹni tó bá gbọ́n, òun làwẹ̀ gbò. Ẹni nígbà tí mo bá farúgbó ara tí mo lọ sí àwẹ̀ 50-42 àbí 53. Ìgbà olóluwa rẹ̀ ò ní fẹ́ ìtìdàlù. Ìgbà ọdún mi ò ní lọ sànà dájọ́ bẹ̀ẹ̀dì lọ. Èmi ò ráyè tí mi ò láyé tí bá ti jókòó sáyìn gbogbo kulí àti gẹ̀rí. Ibi inú ti ṣàlùwà látún ti kirú. Mo gbé jẹ̀díjẹ̀dí ti wíìkì mi. Oh God, jẹ̀díjẹ̀dí ti bá yé mi jẹ́.